gbàjáre ooo. Ẹ má bẹ̀rù ẹ̀yìn olólùfẹ́, ṣé rí gbàjáre tọ̀tẹ̀ yìí? Gbàjáre ìròyìn ayọ̀ ni kìí ṣe gbàjáre ìbànújẹ́, torí pé ìdí tó bá gbà lọ, ó yẹ kó gbábọ̀. Ẹ wo Ismail Afolabi ti dá owó mi padà fún mi o, ó ti dá owó mi padà fún mi o tó. Mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde mọ́ mi nígbà tó gúnlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde mọ́ mi nígbà tó ṣòro, nígbà tí wọ́n sọ pé ó kù bíi tí máa gbà. Mo dúpẹ́ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin tá a jọ jó ní tíátà tó dìde mọ́ mi, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ jọ́gà mi lẹ́nu iṣẹ́ tíátà dìde mọ́ mi, mo dúpẹ́ o. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ó dìde mọ́ mi nínú iṣẹ́ tíátà, mo dúpẹ́ o. Kódà ẹ̀yin ọmọ tẹ́ kéré sí mi níbi iṣẹ́ tíátà yìí tẹ́ dìde mọ́ mi, mo dúpẹ́. Gbogbo olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé pátápátá tó dìde mọ́ mi lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ pátápátá tí mo dúpẹ́ fún, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún tọpẹ́ dá. Tó kẹ́ ẹ bá bá mi kó wọn àtìyàwó ẹ̀ náà, kẹ́ ẹ ni mo ní wọ́n ṣe o. Bí wọn bá dá padà ńkọ́ nígbà tí kì í ṣe tèmi làkọ́kọ́, wípé wọ́n ti ẹ̀ dá padà, ẹ bá mi kí wọn, kẹ́ ẹ tún bá mi tún wọn kí. Ẹ gbọ́ báyìí, ẹ wo èyí tí màá wá fi kún bẹ̀ ni wípé tó mo gbọ́ awuyewuye wípé ogún wọn kan ó sì wà lọ́wọ́ mi. Ìran gbọ́ ni o, èmi ò jẹ́ ní kẹ́ni ní nǹkan, èmi ò jẹ́ ní kọ́bọ̀, kò sówó ẹ̀ kankan lọ́wọ́ mi. Àwáwí lásán ni, bí ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́wúyẹ́ ni. Ṣé ẹ mọ̀ pé kò sí nǹkan tó máa sọ mọ́? Tó ẹ ṣé mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́, ẹ ṣé gan o, mo dúpẹ́, mo tún tọpẹ́ dá. Kódà ẹ̀yẹn ti bi ìṣáná kí èso ògùn. Ṣé gbogbo àwọn èèyàn tó ń pè sórí ètò ìyáláyà gbogbo wọn tá a ṣe lórí Facebook yẹn náà, ẹ̀tọ́ wọn tún wà lọ́wọ́ àwọn yẹn náà, àwọn yẹn náà tún, ògùn wọn tún wà lọ́wọ́ àwọn yẹn náà. Ẹ wo kò sọ̀rọ̀ bíbẹ yẹn já gbé gbogbo yẹn lẹ̀. Ní tèmi gàre ọpẹ́ ni mo tún dúpẹ́ fún yín lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á wá bá mi dúpẹ́. Ẹ wo mi mọ bí mo ṣe máa dúpẹ́ o, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Torí bẹ́ẹ̀ ṣe dúró tì mí tí mo padà rí ẹ̀tọ́ mi gbà yìí. Ẹ wo Ọlọ́run á bá mi dúpẹ́. Ẹ wo ìjọba lẹ̀ mi rè. Thank you for watching. Do not forget to subscribe to our page, Max B Network TV.